nínú ayẹyẹ àjọ̀dún ìwúre ọdún eléyìí tí wọ́n ṣe fún ìpínlẹ̀ Ògùn tó máa ń wáyé lọ́dọọdún òun náà ló fa sábàbí eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ kejì oṣù kejì ọdún tá a wà yìí ní Sòkòrì lórí omi ní ọba Adélẹ́yẹ playing ground eléyìí tó wà ní Sòkòrì orí omi nílùú Abẹ́òkúta. ẹ wo alára jàgbá nǹkan gbé nǹkan anu àwọn èèyàn wọlé bẹ́ẹ̀ mo rí òòṣà ẹ̀yàn bá lóoró òòṣà èmi lè sọ pé mo ró òòṣà tó róòṣà jáde ìjọ náà ẹ farabalẹ̀ kẹ́ wò ó. ẹ ṣe àwọn onígunnu kó lè rí ẹ. Àwọn ni wọ́n lélẹ̀ lọ́wọ́. Báwo ilé ìwé tí wọ́n bá múra o? Àwọn ọlọ́dẹ náà yìnbọn. Ẹ yìnbọn sókè gbogbo àgbà. Àwọn ọ̀daràn máa ń lé gbogbo rẹ̀ bá. Aláàjì Yusuf padà ó kúrẹ́. Ìṣàtìwò.
lọ́tún lósì lórí tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe Yorùbá. À ń gbìyànjú à ń sapá wa. Ẹ jẹ́ ká lọ sínú nǹkan tó ṣẹlẹ̀ nínú ayẹyẹ 50 ọdún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ògùn eléyìí táwọn oníṣẹ̀ṣe nípínlẹ̀ Ògùn eléyìí tí wọ́n ṣe. Á láǹfààní láti gbé e jáde fún kálukú wa. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká wo àwọn fọ́nrán yìí bó bá ṣe lọ. Àwọn oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Ògùn wọ́n dá bẹbẹ lúkẹ, wọ́n dá nǹkan wò, wọ́n dára lẹ̀ lábẹ́ bàbá wọn bá àṣẹ̀ṣe ìpínlẹ̀ Ògùn ọba Dr. Ifáròtìmí Àìlá Adéfágbọlá Balógun. Wọ́n ṣe bẹbẹ o, wọ́n kó gbogbo oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Ògùn, wọ́n kó wọn jọ lọ́tún lósì. Ọlọ́mọlú ni, Elérinlẹ̀ ni, Olóṣàkó ni, Oníṣàngó ni, Ọlọ́ṣun ni, Ológun ni, Ọlọ́ya ni, kódà Ọlọ́bàtálá, kálukú ló sapá rẹ̀ lọ́tún lósì. Ẹ wò dáadáa. Ìṣẹ̀ṣe nípínlẹ̀ Ògùn. Erelú tún ẹsẹ̀ ìyá mi o. Erelú tún ẹsẹ̀ ní London. Erelú tún ẹsẹ̀ ní Amẹ́ríkà. Erelú tún ẹsẹ̀ ní Canada. Erelú tún ẹsẹ̀ ní France. Erelú tún ẹsẹ̀ ní Germany. Erelú tún ẹsẹ̀ ní Cuba. Erelú tún ẹsẹ̀ ní Brazil. Oníṣẹ̀ṣe tó wà ńbẹ̀ lọ́jọ́ náà àárí alàgbà Sunday Kasali wọ́n jẹ́ kan lára àwọn abọrẹ̀ tá a gbójúlé nípínlẹ̀ Ògùn. Àwọn èèyàn pọ̀ ńbẹ̀ ńgbẹ̀ bá láǹfààní àti wo fọ́nrán ni ẹ bẹ̀rẹ̀ sí ní mọ rí àwọn. Oríṣi òòṣà tèmi gan ọmọ pé ń bẹ nípínlẹ̀ Ògùn gbogbo wọn ni wọ́n fojú hàn lọ́jọ́ náà. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ rí ẹni tá à ń pè ní abọrẹ̀ àti àwọn adákólokòlo yíwọn àwọn tó jẹ́ olóòṣà eléyìí tó jẹ́ pé ìgúnnukún lòṣà wọn ń bẹ ńbẹ̀. Kódà àwọn eléégún pitú gan o, àwọn onígẹ̀lẹ̀dẹ̀ wọ́n dà bí àrà gbogbo ẹ̀ ńlẹ́wò nu fọ́nrán yìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò dáadáa. Àjọ̀dún